Lùgbà má bọ̀ ní ìwọ́kọ́ ló pè mí lókè. Kábíyèsí aláyélúwà. Tóyìnbó dẹ̀ fi òkúnjú àgbà gbogbo Nàìjíríà kó wa sábẹ́ lọ́dún yẹn lọ́hùn 100 years dẹ̀ pé ní 2014 kò sẹ́ni tó lè yà sí mọ́ sílé tí wá kàn wá ń bẹ̀ lásán ọ̀rọ̀ fi ṣe amalgamation yìí òfin ní British law ní ti àwa náà ti ní àwọn ẹ̀kọ́ ṣòfin tó máa fi rú wọn ní kí làwọn fi ṣe ìgbọ́ba kan ló dìde pé ẹgbà mí ó lé mi kó lórí ipò owó kòkó wa owó ẹ̀dá lẹ́yìn pé àwọn bàbá yẹn gbọ́n wọ́n ṣerú kòkó wa